Yorùbá Dùn Wò Classic TV. àwọn wo ló ràn yín. wọ́n rán ni. àwọn wo ló ràn yín. kí ìgbọ́dọ̀ sọ àwọn ló mọ. ẹ bọ́ sílẹ̀ a máa pa ni. ẹ dẹ́kun ẹ bá ẹ jọ ẹdún ẹ bó ti kọ̀ ọ̀gá lẹ̀ ní kò gẹ́gẹ́ lẹ̀. àwọn wo ló ràn yín. ọ̀gá nǹkan ti ṣẹlẹ̀ o. bí kí nìyẹn. àwọn olè ni o. lóòótọ́. bẹ́ẹ̀ ni. gbogbo ẹ̀yin tẹ́ dúró wọ̀nyẹn ọ̀ya kọ́ńkálùkù lọ sáàyè ẹ̀yin agbófinró ọ̀ya ẹ lọ sẹ́nu ọ̀nà. ọ̀gá ọ̀gá nǹkan ṣẹlẹ̀ lóru òní. àwọn ọmọ wa wọn mọ òun nìkan. wọ́n mú wọn. inú mi dùn. ọ̀kan nu wọn ó wà látìmọ́ báyìí o. ẹyọ kan tó ni àwọn yòókù ńkọ́. àwọn mẹ́ta ni wọ́n pa kan wọ́n mú kan ìkan sá lọ èyí tá a mú ó ti sọ̀rọ̀ o. ẹ bá gbọ́ ohun tó wí. kí ló wí. ó dárúkọ Málíkì. Málíkì. nígbà tó wọ lúlùdùn ó dárúkọ arówólò tá a ṣẹ̀ṣẹ̀ yọ ń ṣẹ́. àti Tọ́lá. èèwọ̀ Tọ́lá mínísítà. àwọn èèyàn ńláńlá ló wà nídìí ọ̀rọ̀ yìí o. ayé bàjẹ́. ó lóun máa pín owó fáwọn òṣìṣẹ́ wa kan. àjẹpẹ́ iṣẹ́ bẹ̀rẹ̀ nu o iṣẹ́ bẹ̀rẹ̀ ọwọ́ bà wọ́n inú mi dùn àṣírí wọn tú. ẹ rò páwọn yẹn ò ní iṣẹ́. ṣẹ́ báwo pẹ̀lú ọmọ tá a ti mú tọwọ́ ti bà tí ń bẹ látìmọ́lé tó ti rojọ́ àti mọ́tò tó kẹ́rù tọwọ́ ti tẹ̀. ọ̀gá ẹ̀rù ń bà mí. kíni jókòó. mo ti rí nǹkan lẹ́nu wẹ́rẹ́ yìí o. lóru yẹn bí àwọn ọmọ wa ṣe wá sọ fún mi mo dìde mo tẹ̀lé wọn ọmọ tá a mú asọ́sátì mọ́lé mo fi kọ́kọ́rọ́ sápò mo padà sílé láfẹ̀mọ́jú yìí. mo mọ̀ kó ṣàárọ̀ náà ẹ má bínú o àwọn èèyàn ńláńlá ìlú yìí ló rán mi sí ọ kí ìlú yìí má bàa bàjẹ́. wo ọmọ tí ẹ mú tì mọ́lé yẹn ẹ yára tú u sílẹ̀ báyìí ilé ò gbọ́dọ̀ mọ́ba ó wàá pè ìfàlọ́wọ́ mi yìí owó ló kú náà 50,000 ni tiẹ̀ ni. ẹ dákun mú bọ̀ ìtẹ̀wé gbogbo wàhálà wọn. ṣé ẹ rí nǹkan báyẹn bẹ́ẹ̀ ni mo fura pé ọ̀tẹlẹ̀múyẹ́ tó fẹ́ kó bá mi ni. ó sá lọ gbà. ó sá lọ gbé. wo àjẹpẹ́ mo fẹ́ kó o dúró tì mí o iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn o bá a bá láàfọ̀lù mọ́ ibìkan là á ti bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ nù. kò burú. ìkíní ná ọmọ tẹ́ ẹ mú ẹ lọ fún àwọn ọlọ́pàá. ṣé ẹ rò páwọn ọlọ́pàá ò ní tú sílẹ̀ bí wọ́n bá rówó. kíyẹn o mọ́ bá a ṣe é ṣe n ó pèrò ìpàdé àwọn oníròyìn n ó wàá táṣìírí wọn fún gbogbo ayé gbọ́ ètò yẹn ni kò lọ bá mi ṣe báyìí. kò burú. mo dúpẹ́ lọ́wọ́ orí mi ọwọ́ mi bà wọ́n bí wọn bá mi ò ní gbà.
mo kàn ní kí n wá rẹ̀ létí mi o ò gbọ́dọ̀ gbàgbé láti ṣiṣẹ́ yẹn. gbà kíní tó máa gbé sí lápò yìí ọlọ́pàá dẹ̀ láti wá kán bá lápò yìí ṣó ti gbọ́ iṣẹ́ yìí ò gbọ́dọ̀ ṣe é tí o ṣadé tí mi àní kí n máa fòyà kò lè bọ́ ní eléyìí kárí. jọ̀wọ́ bá mi gba kíní ìdání sínú àpò ṣẹ́ẹ̀tì ẹ̀. jẹ́ ká fojú gbádùn ara wa lólùfẹ́ mi. Mr. What's the problem? Gbogbo yẹn dúró, ẹ bá mi jẹ́, ẹ bá mi. Kí ló dé? Kí la ṣe? Ìwé ìdánimọ̀ wa ni. A gbọ́ pé ẹ̀ ń ṣe ohun tó lòdì sófin ní bíbá ẹ̀. Gbogbo yín dẹ̀ láwọn yẹ̀wò kínníkínní. Ó yẹ máa bọ́ síbí ní kọ̀ọ̀kan. Ọlọ́gbẹ̀ni kí lélẹ̀. mi ò mọ̀ Ṣadé ni ti Ṣadé ni. o ò mọ̀ lóòótọ́ wàá ṣàlàyé fún wa tó bá dé àgọ́ wa. Ṣadé. Kí wàá ní tèmi nípa ẹ̀ abẹ́ màá wà lákòóbá yìí. Ìwọ ló ń ta igbó fún wọn. ní sọ́jọ́ Ṣadé. ilé Mákò náà ni òun ló ń sọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá láti bo Sálù ọmọ mi láti mọ́lé kí ló dé mò ń bọ̀ nísìn. Mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ àtìmọ́lé lẹ́ẹ̀kan. ọ̀rẹ́ mi kan ni kò le púpọ̀. Ṣé mi ò borúkọ Sálù lẹ́ẹ̀kan? Kí ló dé ìwọ obìnrin yìí? Ṣé ọ̀rọ̀ ti Sálù nìkan ló wà láyé ni? Ó dá oúnjẹ yín ti délẹ̀. Mi ò ní lè dúró jẹun mọ́. Ẹ wá mákàrà jẹ. Rárá ó dàbọ̀. Ṣáà má tiẹ̀ fi wàhálà parẹ́ ó jàre. Kí ló wà bẹ́yẹn? Kí ló wà bẹ́yẹn? Ọmọ bí ayé president ló jókòó yẹn. Délẹ́jọ́. Bó ṣe ń wò. Kí ló wà níbí? Lọ́sí. Tó báyìí. Wọ́n kó bá mi yìí. Ta ló kó bẹ́ẹ̀? Pàtí ni mo lọ fún mi tó gbégbó sí mi lápò. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Kí ni mo pè é? Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Kí ni mo pè é? Bàbá sọ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Jọ́sí kìíní yìí. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Kí ni mo pè é? Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Jójójójó. Bọ̀bọ̀ ọ̀dẹ̀. Alàgbà, ohun tá a rí nípa ọmọ yín ó yà wá lẹ́nu gan-an. Kí nìyẹn o? Ọmọ yín mugbó ó sì tún ń tagbó. Igbó níbo? Lóru àná táwọn òṣìṣẹ́ wa ń ṣiṣẹ́ káàkiri ni wọ́n kó wọn níbi ijó kan nínú ọgbà wọn. Igbó tán bá lápò ọmọ yín. Ó pọ̀ gan-an. Kí la ti wá máa ṣe báyìí?
àti mú náà àá fẹ̀sùn kàn yóò sì fojú balẹ̀ ẹjọ́. ṣé mo lè dúró fún un. gẹ́gẹ́ bí ipò yín láwùjọ a lè gbà kẹ́ ẹ ṣe dúró fún un ṣùgbọ́n ẹ kọ́wọ́ bọ̀wé. kò burú. ẹ fọwọ́ sí àwọn fọ́ọ̀mù kan. Sálù bóun ló ti wá jẹ́ o. Dáàdì mi ò mú gbò ọ̀rọ̀ ìtàn ló dé wà lọ́rọ̀ yìí. ṣé wọ́n bá gbó lọ́wọ́ rẹ àbí wọn ò bá gbó lọ́wọ́ rẹ. bẹ́ẹ̀ ni Ṣadé ló fún mi ijó là ń jó mi ò mọ̀ pé gbó ni mi ò mọ̀. o mú àbó o mú. mi ò mú o. Sálù ó mú gbó ó mú gbó. Dáàdì ẹ jẹ́ kí n ṣàlàyé tèmi dáadáa ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣadé ló ní gbogbo ẹ̀ Ṣadé ló gbégbó sí mi lápò báwọn ọlọ́pàá ṣe wọlé nìyẹn tó ń bẹ̀rẹ̀ sí yẹ gbogbo àwò kó tó ka mọ́ mi lọ́wọ́ mi ò mọ̀. bó o lọmọ ṣe gọ̀ báyìí o Ṣálù o wà ní yunifásitì ọgbọ́n ò tó yí ọnú po ńgbà wo ló fẹ́ gbọ́n náà obìnrin lásán lásán wàá gbégbó sí ọ lápò ìwọ náà ń tẹ̀lé bí ẹran. Dáàdì kì í ṣe bẹ́ẹ̀. báwo ló ṣe wá jẹ́ pé wọ́n nìkan wọ́n rí mú o tó gọ̀ọ̀gọ̀ ọlọ́pàá dé o mọ bí tó lè ju ẹrù ẹ̀ṣẹ̀ tí ń bẹ lápò ẹ sí. wọ́n tàn mí sí ni. dákẹ́ mbẹ́ ọ̀rọ̀ rẹ̀ rùn létí mi ó tiẹ̀ ṣe bọ́mọ gidi mo bí ni ǹjẹ́ wọ̀ ẹ́ lè gborúkọ ìdílé gàbá ẹ̀ o bà mí lórúkọ jẹ́ o fẹ́ bà mí iṣẹ́ jẹ́ o dójú tì mí gbogbo òwe ìròyìn á wá gbé ọmọ alágbájá mùgbó èèyàn mélòó ló fẹ́ rojọ́ tiẹ̀ fún Ṣálù bí ìyá rẹ̀ bá fi lè gbọ́rọ̀ ìrònú rẹ̀ ni ó pa. yes ta ni. ajẹ́pẹ́. àjọ mò ń bọ̀ jẹ́ kí n parí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. ṣé n tèmi ṣe tẹ́lẹ̀ ló bá fẹ́ kí n mọ̀ ṣe báyìí kí n mọ̀ bẹ̀bẹ̀ kiri kí n mọ̀ fowó bẹ̀ wọ́n kọ́rọ̀ ò mọ̀ bá dẹjọ́ kí wọ́n bá jù ọ́ sẹ́wọ̀n kó mọ̀ bá bà mí lórúkọ jẹ́ àbí kí n wá dákẹ́ kí n mọ̀ wòran kọ́rọ̀ ò fi dẹjọ́ kọ́ ọ fi wẹ̀ wọ́n kọ́ wá borúkọ tèmi jẹ́. Ṣálù ojú gbà mí tì fún ọ ojú bọ́dọ̀ lọ wá mi àjẹpẹ́ bá mi wá ẹnìkan tẹ̀lé ọmọ yẹn kò gbọ́dọ̀ lọ. Ṣálù lílẹ̀ ní sà bá mi sáré tẹ̀lé Ṣálù yẹsà má jẹ́ kó ṣe rẹ̀ léṣe o ok. Ṣálù Ṣálù ṣé wọ́n kọ́ ni mò ń bá wí ni dúró Ṣálù mo ní kó o dúró fún mi. Ṣálù
Sàlíù wọ kí mò ń bá wí ni kí ló dé tó bínú pò lọ́dọ̀ bàbá rẹ irú ìwà wo nu. àwọn náà fà á. àwọn náà fa kí ni. àwọn náà fà á. ohunkóhun tí bàbá rẹ bá ṣe o ò gbọ́dọ̀ bínú bàbá ẹni ni má ṣe bẹ́ẹ̀ mọ́ o ìwà burúkú ni o ó yá tẹ̀lé mi ká lọ. ó yá ó yá. ẹ ṣe bá. ẹlẹ́dàá mi kí wá lèyí lásìkò tíṣẹ́ wa wà lọ́wọ́ mi ìsálù tó wà lọ dáràn wálé. ara tí ìjẹ́sẹ̀ ń ṣe é ṣe rèé o mọ̀jẹ̀ á gbọ́ gbogbo kí ìjẹ́sẹ̀ ó lọ déédéé. kò ṣe é bẹ́ẹ̀. Mọ́rẹ́nikẹ́ ọ̀làní báwo. orúkọ mi wá bàjẹ́ pátápátá kó iṣẹ́ mi ńkọ́. kí ni káwọn yẹn ti sọ tán bá ra ọmọ mi nígboro. ṣé ìṣe pé wọ́n ń di gbogbo yín. ẹ mọ̀ pé nǹkan tó yẹ pé ká máa ronú ẹ̀ ní ọ̀nà àbáyọ. àfọwọ́ránṣẹ́ sájẹpẹ́ àjẹpẹ́ kọ̀ kò gbowó. jìnnàdù tó wà láti mọ̀lé àwọn ọlọ́pàá ó ti bẹ̀rẹ̀ sí ta orúkọ wa fún àwọn ọlọ́pàá. àwọn ọlọ́pàá sì ti múra láti kéde ẹ̀fọ́ etí ìgbọ́ gbogbo ayé èwo ni ṣíṣe. ọmọ tó níyà òun ò ní sùn ni òun náà ò ní fojú borun má kò fẹ́ gbógun ti wá kò léwọ̀ táwọn náà bá gbógun ti o ká rí i pé kò rojú ṣe tiwa. ẹ wá dúró ìgbà wo la fẹ́ lọ àwọn fọ́tò yẹn. kò tí ì yá àkọ́kọ́ mú tọmọ ẹ̀gbọ́n náà a sọ fáwọn ọlọ́pàá kan fún gun mọ́sálù ọmọ ẹ̀ àmúgbó. mo máa gbọ́ pé mákò fẹ́ bá àwọn oníròyìn sọ̀rọ̀. kò tí ì gbọ́dọ̀ dárúkọ kò tí ì gbọ́dọ̀ dá ìwádìí ló ṣì ń lọ lọ́wọ́ oníròyìn kan ò jẹ́ gbé yẹn jáde àfi tó bá fẹ́ jẹ gbèsè. èwo wá ní ṣíṣe báyìí. èyí ọmọ jìnnàdù ó yẹ ká ro nǹkan tá a máa ṣe nípa ẹ̀ èyí tó ti ṣe láyé náà ti tó àbí. èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa wá lọ sí ọ̀dọ̀ àjẹpẹ́ ẹ mọ̀ pé ẹ̀rù ló ń ba àjẹpẹ́ tí àjẹpẹ́ bá rówó á máa gba. èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa wéèyàn kan tó máa bá mákò sọ̀rọ̀ pé kó jáwọ́ nínú ọ̀rọ̀ ẹrù wa káwọn ọlọ́pàá lè jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ ẹ̀ Sálú àmúgbó. ìyẹn dà tó bá wá kọ̀ ìyẹn òṣòro àwa kọ̀wé mọ́ fọ́tò yìí àwa fi ránṣẹ́ sí i. ó tọ́ ọkàn mi wá balẹ̀ báyìí. ètèmi náà balẹ̀. wọ́n ní iná orí ò ní í jólé orí ò sì ní kún ká pé jò ń bẹ̀ ẹnu náà ní ọmọ abẹ́ ni mo ti wí. bẹ́ẹ̀ ni. bàbá ẹ ǹlẹ́ ìdílé ìdájí. ẹ máa wọlé bọ̀. ẹ jókòó báyìí. ó ṣeun. ó mọ̀ sàárọ̀ kùtùkùtù. ṣé ò sí nǹkan. nǹkan ń bẹ ọ̀pọ̀ nǹkan ń bẹ kọ́lọ́hún ó mọ̀ sájẹ́lẹ̀ yóò bàjẹ́. àmín mi o àmín bàbá. gbogbo ohun tí mò ń gbọ́ ń kọ mí lóminú o. pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o sùúrù là á fi yọ òróòro lára ẹran bó bá fọ́ mẹ́ran yóò bẹ̀ràn jẹ́ ewúrẹ́ tó wọlé ìyá aláwo ọ̀rọ̀ dọ̀rọ̀ ẹ̀bẹ̀ ọ̀rọ̀ dọ̀rọ̀ sùúrù. àwọn kan wá bá mi ní òru òní má bínú pé ń forúkọ bò wọ́n láṣìírí. ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ. wọ́n sọ nípa ti ẹrù tí wọ́n jí kó wọ́n tún sọ nípa ti Sálù tó ṣẹ̀ sí òfin ọba wọ́n wá sọ gbogbo ohun tá a lè ṣe kí a lè yanjú ọ̀rọ̀ yìí sí ọ̀nà tí ó fi bọ́ síbi ire tá a bá wá ní ká fi ẹjọ́ yìí ṣe àríkọ́gbọ́n ó yẹ kí a rántí àbùkù tí ń bẹ lẹ́yìn wá ẹ̀ pé ṣé ó tọ́ pé irú ọmọ tiyín ló wá yẹ kó dàmúgbó kí àwọn èèyàn pàtàkì láàrin ìlú ó wá dẹlẹ́wọ̀n bírú ẹ̀ bá tiẹ̀ wá tọ̀nà ǹjẹ́ ó tún nǹkan ṣe. ohun tí wọ́n wá ń wí ni wípé kí ẹ wọ́gbọ́n àti kó gbá ẹjọ́ sílé kó o mọ́wọ́ kúrò nínú tẹrù tí wọ́n kó káwọn ọlọ́pàá ó lè jọ̀wọ́ ọmọ rẹ bí wọ́n ti wí rèé
gbogbo ọ̀rọ̀ ló wà lórí èrò. ẹ ṣeun bàbá mo dúpẹ́ mo ṣèbà fágbà tó ń fìfẹ́ hàn ẹni tí ń du kí tẹlòmíì ò mọ́ bàjẹ́ kí lédùwà ọmọ tún tiẹ̀ náà ṣe gbogbo ń tẹ́ ẹ ní kọba ọba yín tún ṣe kẹ́ ẹ mọ́ fìbànújẹ́ parí iṣẹ́ àtàárọ̀. àmì àṣẹ. ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí pé ẹ̀yin àgbà náà lẹ ní ohun tá a jẹ ìjẹ́ agbọ́n baálé ilé fẹ́ dájọ́ ogun ṣùgbọ́n ń ro tìyà tí ó jara lé ẹni tí ìbá fọ̀lú mọ́ kò fẹ́ fọlé òun bó bá fẹ́ sáré tẹbí tọmọ wọn àṣomọ létí aṣọ wọn ò jẹ́ orí bíi bẹ́ẹ̀ wù jàkálẹ̀. àmọ́ ọdẹ tí ó perin kó tọ́jú ègbé ètí ó pẹ̀fọ̀n kó tọ́jú àjàbò ọdẹ tí ó pàtúùkù kó mọ́ ṣàfihàn ojúgun ẹni tó bá fẹ́ fọ̀lú mọ́ kó múra láti fọ̀yà ẹ̀ mọ́ kò ní wojú ara o kò ní wo tọmọ kò ní wojú ìyàwó ẹ̀ tí wọ́n jọ ń dùbúlẹ̀ èmi ṣetán láti ṣiṣẹ́ mo ṣetán láti lọ́wọ́ nú kílù ó tòrò nípa ti sálù tí wọn ló mú gbó ọmọ ẹni náà mọ̀ bá ní lórúkọ jẹ́ àmọ́ síbẹ̀ oníyà ni ó jẹ́ ìtójú ẹjọ́ sálù ò ní nǹkan ṣe pẹ̀lú ti àwọn tó jẹ́rù ìjọba kó ẹ̀jẹ̀ àròjọ bẹ́jọ́ oníkálukú bá ti lọ. ó ṣeun okú làákàyè bá a bá ní ká fi tẹjọ́ ṣe ẹjọ́ àmọ́ yìí èmi ti rẹ́ni tí ò ṣẹ̀ rí tó kàgbákò bóyá sálù òṣìṣẹ́ bóyá wọ́n kàn purọ́ mọ́ ni ṣùgbọ́n bó bá délé ẹjọ́ wọn wá sọ di nǹkan gidi ṣé ó yẹ kó mọ ó fa láìṣẹ̀ kó wẹ̀wọ̀n ní kùtùkùtù wọ́n mọ̀ ń bá wá tẹ̀wọ̀n dé kò ní ná ní òbí ọ̀hún òbí tí ò kọ̀ọ̀kan mọ ó ṣe sáà lẹ́wọ̀n. ẹ ṣeun bàbá gbogbo ohun tí ẹ wí ni mo gbọ́ ẹ bá wá jẹ́ àrò lẹ́jọ́ náà ká tó mẹ́ni tí ó jàre ẹ kú ẹ̀tọ́ ọ̀lù ẹ sì kú òwúrọ̀. mo ti lè sáré rí káyé ó tó sọ mí dẹni tí ò lè sáré mọ́. ta ló lè wí fọ́jà pé kó mọ́ pariwo àfi bílẹ̀ bá ṣú tèrò sì kúrò lọ́jà. ẹ jẹ́ kọ́ mọ ó yàgbẹ́ tán kẹ́ ẹ tó nù díẹ̀ ẹ jẹ́ kẹ́yìn ò pọ́n kẹ́ ẹ tó sì kúrò lára ṣọṣọ. ta lórí tó lè dágbọ́n dòdò ń sàn. kò ṣòro ọ̀rọ̀ àwọn tó jí ẹrù ìjọba kó wọ̀nyẹn ni. ó sì dàbí ẹni pé mo gbọ́ orúkọ sálù lẹ́ẹ̀kan. ọgbọ́n tá à ń wí ni níbo ló wà. díẹ̀díẹ̀ ń ta sí mi létí ń bẹ̀ ó sì dàbí ẹni pé mo gbọ́ tí bàbá ń sọ lẹ́ẹ̀kan wípé wọ́n lè tú ẹjọ́ sálù ká tẹ̀yìn pàápàá tẹ́ bá jáwọ́ nípa ọ̀rọ̀ ẹrù tí wọ́n jí kó ẹ ṣe wá gbà. kí n gbà kí ni àwọn èèyàn jí ẹrù ìjọba kó kí n gbà pé kí wọ́n tú wọn lẹ̀. ìyẹn ni pé kí orúkọ ẹbí yìí bàjẹ́ kọ́mọ tí ó wẹ̀wọ̀n nítorí pé wọ́n fẹ́ mólè ibo ló fẹ́ kí n wà ibo ló fẹ́ kí n fojú sí. èmi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ láàárọ̀ kùtùkùtù. mo lóò ráyè kí ni iṣẹ́ orí burúkú iṣẹ́ òfò iṣẹ́ àdánù wo ló ń ṣe tó sọ pé ò ráyè ọ̀rẹ́ tó fẹ́ tú ẹjọ́ ọmọ tiẹ̀ ká ìwọ sọ pé wọ́n fẹ́ mólè ẹ pẹ̀lẹ́ o bàbá àjọba wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ káàkiri ni tó bá mọ̀ àmọ́ o kó wá tó kó fi orí burúkú tiẹ̀ kó tó fi bà mí láyé jẹ́ ojú wọ pàápàá já ilé yìí kọ́ lájọ wà tó mọ tèmi ó wẹ̀wọ̀n lójú mi a sì jọ kò sí ni tó ti gbọ́ sí ọ. kò búra. Ṣé àjẹpẹ́ fún mi? Sókè ta.
àjẹpẹ́ ọ̀rọ̀ àwọn èèyàn wa yóò mọ̀ wọ́n fẹ́ yé mi mọ́ ojú mi mọ̀ rí nǹkan láfẹ̀mọ́jú òní. èwo tó nìyẹn àbáwọn kan wá sọ́dọ̀ yín. ṣé àwọn kan wá sọ́dọ̀ tiẹ̀ ni. rárá rárá. gbélé gbọ́ ni mo jí rí ó ní bí mo bá túwọ́ nú ọ̀rọ̀ àwọn tó jẹ́ ẹrùkọ àwọn ọlọ́pàá náà ó jáwọ́ nú ẹjọ́ sálù. ìyẹn má sì tún àbí kí lẹ wá sọ fún un. àjẹpẹ́ o tún ń béèrè ni kí ni ìbá tún sọ fún un ó yẹ kó o ti mọ̀ wípé èmi ò lè gbarú ètò yẹn. ọ̀gá mo ti ṣètò agbẹjọ́rò fún sálù. ọ̀gá ohun tó ń bà mí lẹ́rù náà ọ̀rọ̀ ẹni tí ariwo tí wọ́n lè fi pa àwọn oníwèé ìròyìn àtúngbé ọmọ lágbájá mú gbó mélòó èèyàn ló ajẹ́ gbà pé irọ́ ni àti pé wọ́n lè ní bàbá rẹ̀ ló tún kọ́. àjẹpẹ́ èmi yìí mú gbó ìwọ náà sì mọ̀ mọ́mọ́ jẹ́ wọn ó fi ti ọ̀rọ̀ sálù yìí ọ̀rọ̀ tẹjọ́ sálù yìí mọ́mọ́ jẹ́ wọn ó fi ṣe alẹ́ egun ẹ̀yìn a gbọ́dọ̀ gbà ó. tó. àwọn ọlọ́pàá ò ní pẹ́ gbé orúkọ àwọn ọ̀gá olè wọ̀nyẹn síta. ṣùgbọ́n mo mọ̀ gbọ́ pé ọmọ tá a mú yẹn ò mọ̀ sọ̀rọ̀ mọ́. kì í máa ṣe pé ò fẹ́ sọ̀rọ̀ mọ́ kó máa lè sọ̀rọ̀ mọ́mà ni wọ́n máa fi nǹkan ṣe ni. àti ẹ̀dúpẹ́ pé bí ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́ báwọn èèyàn tí a ti hàn mú ìbọn sì wà ń bẹ̀. wọ́n wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn kan ò wá bí iṣẹ́ mọ́ nínú wọn. kí ló lè fà yẹn. kò burú bí wọn tiẹ̀ wá bí iṣẹ́ mọ́ ìwọ kúkú wà ń bẹ̀ ìwọ kúkú gbọ́ gbogbo ohun tó sọ ńgbà náà àbí. bẹ́ẹ̀ ni ṣé ẹ mà kó ti sọ gbogbo ọ̀rọ̀ pàtàkì rẹ̀ kan tó débẹ̀. àjẹpẹ́ ebi wọ́n ló sọ fún mi pé ó dárúkọ àwọn kan ó dárúkọ. kì í ṣe pé ò dárúkọ èmi kàn sọ pé òun ò gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ mọ́ ni ṣé ẹ sì mọ̀ pé ìbéèrè ilé ẹjọ́ lè da nǹkan rú àti pé irú ọmọ tí ò lè sọ̀rọ̀ mọ́ yẹn kí làwọn tí wọ́n fi ṣe má lọ ṣe olúwa rẹ̀ ń jàǹbá. àjẹpẹ́ bó o ṣe ń sọ̀rọ̀ yìí mọ̀ ń bà mí lẹ́rù o sì lẹ́yìn mi mọ́ ni. mo wà lẹ́yìn yín o digbídigbí àlàyé lásán ni mo kàn ń ṣe èmi ò jẹ́sẹ́ o. ẹ̀dá mo fẹ́ ṣètò kìnìún kan mò ń bọ̀. àjẹpẹ́ mọ̀ ti yí padà àbó ti gbàbọ̀dé ni irú kí láyé wá dà yìí o ọmọ ẹni ń mugbó aya ẹni ń bínú igbákejì ẹni tó ń ṣe ségesège kò burú kò síṣẹ́ eré kan tó rọrùn àti ṣe. Yé. Ọwọ́ bà mí gbáà. Mo gbé yé. Ẹ kí ló fẹ́? Mo ṣe bẹ́ẹ̀ pè mí. Mi ò fẹ́. Lọ jókòó sọ́fíìsì ẹ. Mi ò fẹ́ lẹ́nì kankan sí. Ṣé bí mo gba kámẹ́rà yẹn jọ yẹn? Ẹ má bínú mo yọ wọlé ni nígbà táwọn èèyàn sọ pé téèyàn bá wá bá yín fúnràn lọ́wọ́ wọn lọ́lọ́pàá lẹ máa ń pè ta ni o mọ̀ yín ẹ̀yin tẹ́ kì í jáde àwọn kan tiẹ̀ máa ń sọ wọn lẹ máa ń tijú ni àwọn kan tún máa ń sọ wọn lẹ́rù máa ń bá yín. ẹ ń bá mi jà ni ẹ lè wá kí mi tẹ́lẹ̀ ni
ẹ fara mọ́ mi díẹ̀ bóyá ẹ tiẹ̀ kúkú ní ráyè lọ́jọ́ mẹ́jọ. tó ire o kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ tó kún fún adùn bí oyin. torí ọlọ́run èmi mi mọ nǹkan kan pa ẹ àmọ́ ẹnìkan tí mo fura sí tó lè ṣerú eléyìí fún mi kò jọ ọkọ mi àtijọ́. Sílífà pa mí. Ọ̀rẹ́ wa Máko, ẹ kú ìgbádùn o. Ó dá wa lójú pé bí a bá fi àwọn fọ́tò wọ̀nyí ránṣẹ́ sí ọkọ obìnrin yìí, inú rẹ̀ yóò dùn púpọ̀. Ṣùgbọ́n àwa rò pé ó yẹ kí a lè ran ara wa lọ́wọ́. Bí ẹ bá túwọ́ nínú ẹjọ́ ẹrù tí wọ́n jí kó, àwa náà yóò tẹ ọ̀rọ̀ fọ́tò yìí rì pátápátá. Kí ilẹ̀ òní tó ṣú ní kí ẹ sọ fún àwọn ọlọ́pàá pé ẹ kò ṣe ẹjọ́ mọ́. Àbí ẹ fẹ́ kí Sálù Amúgbó náà lọ sẹ́wọ̀n ni. Èmi lọ́wọ́ tẹ̀ báyìí. Ǹjẹ́ kò wá yájẹ̀ sí lọ báyìí? Mo bá tiẹ̀ kú. Ǹjẹ́ kù lè ran gbogbo tó wà lẹ́yìn? Àmọ́ bí ìwọ́n bá tiẹ̀ kú, wò ó jẹ́ wèrè díẹ̀ nù. máyé yìí bá dá bí ó bá dá aráyé ló mọ̀ o. àjọ sọ̀rọ̀ pọ̀ ní kọ̀kọ̀ ó gbà tẹ́lẹ̀ o. àmọ́ nígbà tó ṣe ọ̀rẹ́ dà mí òye. máyé bá dára bí ó bá dá. ẹ ǹlẹ́ o alàgbà Málíkì ṣẹ́yìn nìyẹn ó mà ti fara gbọ́tà bẹ́ẹ̀ ni ó yà lẹ́nu púpọ̀ ọwọ́ ti bà á kó lè rúlà ẹ fọkàn ránṣẹ́ kó wá gbé mi ẹ tún dé nìyẹn o. Èyí ga o, báwo lẹ á ti ṣe? Kò yé mi dọ̀la wọ́n dẹ okùn ọ̀hún fún mi ó sì mú mi. Àwọn ẹgbẹ́ olè kan náà fẹ́ fi ká ńlá pákó kódà wọ́n ti kó bá Sálù ọmọ mi. Wo ìwé tí wọ́n tún kọ ní fọ́tò yìí. Ó ti dá báyìí. Wo tẹgbélégbọ́ láago báyìí. Kó ṣètò ìpàdé tẹ́ ti fẹ́ parí ìjà. Àwa ti mọ nǹkan tá a máa ṣe. Mo sì mọ̀ pé àṣírí wọn ó tú. Ẹ ǹlẹ́ o
ṣé ilé gbélégbọ́ nìyẹn? Ah, bàbá ẹ̀yin gan lẹ̀ ń sọ̀rọ̀. Ẹ kú dìde ọjọ́. Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ń jẹ̀ta náà ni. Mo ní ká kúkú pàdé ká parí ìjà. Nílé ọ̀dọ̀ yín náà ni bójú bá kojú àlámọ́ tọ́. Bó ṣe ìrọ̀lẹ́ ọ̀la ti dáa. Ẹ ṣeun o bàbá, ẹ kú àgbà ó rọrùn o. ṣòdàbà ojú báyìí náà lọ fọkàn ara rẹ balẹ̀ iṣẹ́ tiwa ti bẹ̀rẹ̀ báyìí. Gbà mí o. Kò séwu mú. Túndé wọlé ṣínà ẹ̀rí aṣọ ara rẹ̀ bí ta ti ń darí gbogbo ẹ̀rọ wa. Ẹ kú iṣẹ́. Ẹ̀lẹ́. Lákò ìbẹ̀rù sí kò sí fòyà. Mo mọ̀ wípé àgò ni ó dá díẹ̀ fọkàn ẹ balẹ̀. Ṣùgbọ́n ṣe. Ẹ ǹlẹ́ o ọ̀gbẹ́ni Arówólò ẹ mọ̀ kó àsìkò yìí mọ́kò ló ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán láìpẹ́ yìí olóhùn fẹ́ ká parí ìjà ọ̀rọ̀ tẹ̀lé ń ká lára bọ̀ díẹ̀díẹ̀ ni ó ní ká fìpàdé sílé mi níbí lọ́la àní lọ́la pé kí n sọ fáwọn yòókù ẹ dákun ẹ mọ́ gbàgbé o ó kù sí ó yẹ kí n sọ fáwọn yòókù kò burú ẹ dákun ẹ fi sọ́kàn o. ẹ lẹ́lẹ́ o ẹ lẹ́lẹ́ o ẹ lẹ́ o ẹ máa kú iṣẹ́. Láti iléeṣẹ́ NTS láti wá à ń yẹ gbogbo àwọn àpótí tẹlifóònù tí a fura sí wípé ó ń ba àwọn irinṣẹ́ wa kan jẹ́ wò a sì ní láti wo ti ọ̀dọ̀ yín náà. Káàdì ìdánimọ̀ wa rè. Ẹ káre ẹ kú iṣẹ́ àpótí kan wà ní yàrá ìkan sì wà ní ibi tí mo dúró sí ẹ wọlé kẹ́ wá máa wò. Jẹun fún yín láàyè kẹ́ níbi ṣiṣẹ́ tí à ń pè ní tá a bá ṣe tán ẹsẹ̀ wọ̀. Ọ̀gá ẹ wá gbọ́. A ti ṣetán bàbá. Ẹ mà kú iṣẹ́. A ṣe àyẹ̀wò náà ó kún dáadáa gbogbo ibi tí wáyà gbà lọ náà la yẹ̀wò a sì tún ṣe àwọn àtúnṣe kéékèèké kan ó ti tán. Yóò dáa fún yín ẹ káre ẹ kú iṣẹ́ ẹ gbà owó òrìṣẹ́ yín rèé ẹ kú iṣẹ́ o ẹ ṣe o ẹ ṣe àdúpẹ́ o. Ó dàgbà náà. Kò burú ń gbà. Ó yá ẹ fa okùn yẹn sínú bíbà yìí ká lè máa gbọ́ nǹkan tó máa ń sọ kétékété. Ẹ káàbọ̀. Ọ̀gá a ti ṣe iṣẹ́ náà tán. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lọ́hùn pátá gbogbo ẹ̀ là ń gbọ́ bí. Owó ti wá dà.
ẹ ǹlẹ́ o. mo ti fẹ́ kúrò nílé báyìí mo sì ti gbé tibí sápò ní nǹkan bí ìṣẹ́jú 15 màá ti débẹ̀ ó dàbọ̀. ẹ̀yin ará mi mákò ló tẹ̀mí láago nísìn o ó ti ń lọ síbi ìpàdé ilé gbélégbọ́ ẹ kẹ́ gbogbo ẹ̀rọ yín lẹ̀ dáadáa láti máa gbọ́ gbogbo ohun tó bá ń sọ mò ń bọ̀. Maliki ẹ jáde gbogbo àsìkò náà ti lọ tọ́kẹ́. ó ti yá. mo gbáradì ni. ìbọn. tó bá dàrú máa lọ ń tèmi o ìwọ ńkọ́. èmi ò níbọn ṣùgbọ́n oògùn burúkú wà lápò mi. mo jẹ́rìí ẹ. kíákíá ìnílẹ̀ ní jẹ́. káàbọ̀ ọmọ mi mọ́kọ káàbọ̀ máa bọ̀ báyìí jókòó báyìí ǹlẹ́ ilé ńkọ́. àdúpẹ́. bàbá ayé mà ti bàjẹ́ káwọn èèyàn máa purọ́ mọ́ nílé ká sì tó mọ́ tako ní. àfikún lọ́hùn ó gba ni. gbogbo rẹ̀ mú mọ́ àti ti fọ́tò náà. ẹ mọ̀ nípa ti fọ́tò. ṣàṣà nǹkan ní lọ́lẹ̀ ìtẹ́mi ò mọ́ ayé ló sọ mí dà bẹ́ẹ̀ èmi ti le jù ọ́ lọ rí ṣáàjà parí ọ̀rọ̀. iṣẹ́ sáà mọ̀ pé wọ́n parọ́ mọ́ mi ni àbẹ́ mọ̀. ewu ló tiẹ̀ wá ń sọ báyìí. ọ̀gá yìí ò pé ọ̀rẹ́ mi má sọ̀rọ̀ lọ́sẹ̀ ni. àwọn olùmọ̀ ó bá wí ó pé ọ̀rẹ́ mi má sọ̀rọ̀ àná. ẹ sì máa ń rìn mọ́kò náà ti dé ó fẹ́ ká parí ìjà. ọ̀rọ̀ ṣẹ̀ wá yẹra. ṣèbẹ́yẹ kan náà gbogbo wa. èmi ò yí sára yín o jẹ́ kó yé ẹ. mọ́líkì dákun ṣe sùúrù o inú sì ń bí mọ́kò lọ́wọ́. ẹnìkan ò mà rẹ́ nìkan bínú sí o. ẹ kú kalẹ̀ ẹ kú kalẹ̀ o. ẹ kú kalẹ̀ o. sílífà dọ̀ọ́lá báwo ni gbogbo ẹ̀. àìwò ń tariwo mọ́kò a ní ká dèkùrú kó tán àtúngbọ̀nwọ́ rẹ̀ sáwo. ó dáa o bàbá kí lẹ̀ṣẹ̀ mi o ẹ bá ń bi wọ́n kí lẹ̀ṣẹ̀ mi tí àwọn ará bíi fi dojú lé mi bẹ́ẹ̀. ẹsẹ̀ wẹ̀ ẹnìkan ń bẹ tí ì ṣe. ẹ jọ bàbá ẹ mọ́ ni mo bọ̀rọ̀ lẹ́nu yín ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ o ti gbaṣẹ́ tán o ti gbaṣẹ́ o ti wá ń dá gbogbo àwọn tó bá lẹ́nu iṣẹ́ o bẹ̀rẹ̀ sí dá wọn dúró o ń gbọ́dọ̀ ọ̀jẹ̀ lẹ́nu wọn. ṣé ìyẹn lẹ ṣe dẹ sílífà sí mi. gbọ́ àìtẹ́yìn kálà ń fọwọ́ bò torí ẹ̀ ni ṣòtìrí fọ́tò. ẹ̀yin náà lẹ sì kó bá sálù. arákùnrin gbogbo ìbéèrè tó ń béèrè yìí ò wáyé sálù ló kó bára rẹ̀ àwa kàn rán lọ́ọ̀ ni. bẹ́ẹ̀ni. ó dá ńgbà náà ta ló wá lẹ́rù báyìí o ta ni a máa dá ẹrù padà fún o. àtọkọ̀ àtẹrù àwa ló máa dá padà fún àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ti tán ó tó náà wàhálà ti dé o ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń sọ pátápátá náà ti gbà á lẹ̀ o microphone kan ló wà lábẹ́ tébù yìí o àparò ti jákò o ẹ wo ẹ dìde ẹ bẹ̀ sí wá gbogbo ní ilé. akẹ́kọ̀ọ́ sí lè ẹ wá gbogbo rẹ. wàhálà ti dé o bóyá kó ní kálukú gbé mọ rẹ bóyá ẹ tẹ̀lé mi. ní o ṣẹ́rù ẹ̀. ta ló wá ṣerú eléyìí báyìí torí Ọlọ́run. tani bá má lè ṣe má kò ló ṣe. ó yá ẹbẹ̀ sí wá gbogbo ara ẹ̀. ara ẹ̀ kàn mí lára. nítorí kí ni. ọ̀la arówólò. ó yá ẹbẹ̀ sí wá.
ọwọ́ ti tẹ gbogbo yín báyìí a sì kó e lọ láti mọ̀lẹ́ ni. ọ̀gbà mi ò irú kí wọ́n lè ní o ẹ bẹ́ẹ̀ mọ̀ wípé èmi ò sí bẹ́ẹ̀ wọ́n kàn wá sí ìpàdé ilé ìdájí. ẹ bá dé àgọ́ ọlọ́pàá yẹn máa sọ yẹn. ẹ ṣàánú tèmi ẹ sá mọ̀ pé mi ò mọ nǹkan kan wọ́n kàn wá ṣèpàdé nílé mi ní ẹ̀ wá gbà mí. àwọn ọmọ nǹkan kan pẹ́ o sílífà ẹ̀jọ̀ àwọn ọmọ nǹkan kan o. ó yá ẹ bọ́ síbi àyẹ̀wò àgbè. ẹ ǹlẹ́ o ṣé ní ọ̀gbẹ́ni Mákò nìyẹn ìyáàfin Mákò ẹ pẹ̀lẹ́ ọ̀gbẹ́ni Mákò farapa díẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ń bí àti ní kán gbé wọn lọ sí ilé ìwòsàn ńlá lọ́hùn ẹ lè wá wò wọ́n kò nira púpọ̀ kò nira ẹ ṣé ó dàbọ̀. Adúpẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ mo ti lè sọ̀rọ̀ ẹ má yọ wọn lẹ́nu mo ti gbọ́. ẹ ti dé wọ́n ti wájú. ẹ fi lára balẹ̀ ẹ má yọ lẹ́nu rárá ẹ̀jẹ̀ tó dànù lára rẹ̀ ṣe kékeré oríire ni pé kò kú. títí ẹ̀ ló fa gbogbo ilé ìpapọ̀. ẹ ṣáàjẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọwọ́ ti tẹ gbogbo àwọn aṣèlú. ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́.